ma eko ojumo ma eko ojumo to mo wa loni ojumo tojojumo ola tojojumo dunu aiko ba le oro lojumo oni yo je fun gbogbo wa ekule eku dede asiko yi eyin olugbo mi mo ki gbogbo omo egbe PPY worldwide lapapo nile loko lajo ni leyin odin bekibe te ba wa akiyin o pe ku ojumo oni aki gbogbo eyin baba wa eyin iya wa eyin ti wa ti nbe ni ile Saudi Arabia ni ilu omo ni gbogbo yin patapata nla ki o eyin ti Qatar eyin ti Talo eyin ti Germany nbi nibi kibi te ba ti lanfani lati ma gbo mi loni akiyin e ku ojumo baba wa elewe odo eku ojumo o asiku ojo bi oni lola olorun ba mi alawura bi e ma be o nitori kini iran obe ni nbesu.